Mbeye oruko temi ni omo mi dada e ma wo ile futi ni. Ala gbo gbo mo we no o fe ti a mi adun ni. Omo bi fe ti a. Agbo la no e je ko na o fun ba loko. This is T to the O to the NIA Okoje saying hi and keep it locked on Ilefo TV.